mo ní bójúmọ́ bá ti mọ́ pèrègùn amáwọ̀ tútù wálé ayé o. ọjọ́ òbí ṣe pàtàkì, ó ṣe kókó. èyí ló mú mi kí ọlọ́jọ́ bí òní Olúfúnmilọ́lá ọmọ Olújìmí àpọ́nbépo rẹ adọ́gbadélẹ̀ láàrin abo ojúgúnrégé eyín fún jowó eyín mẹ́nugún. mo ní òní bá wọn nájà wéréwéré, òní bá wọn nájà wàràwàrà láṣẹ Elédùmarè ọba. mo lọ ṣe púpọ̀ rẹ̀ láyé, mo kí ọ mo kí ọ. ṣebí wọ́n lọ́mọ wọn ní Ìpotì ní ìlú Èkìtì, ọmọ wa ọmọ ẹkùn ọmọ òtìrìkì Júdà kì í lérí ogun wọn nílé ọwá. Ìpotì àlà Olúpotì àpẹ̀rán ọmọ Adéoyè ọmọ Ògúnmákin ọmọ Ògbólú àgàn ọmọ màrìwò gúbọ̀ ọmọ améwé ẹni jiyán ọmọ amékùrú jẹ̀kọ ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ èrìlà òkè sá. ọ̀kan dín níbẹ̀ ẹ̀yìn rà kan sí, ọ̀kan dín níbẹ̀ ìṣẹ̀lẹ̀ yín kúkú pàkan jẹ. ìwọ lọmọ agẹ́sìnrẹ́ púpọ̀ nkóró ìlàsà kì í fún bí ọ̀kín. ìwọ lọmọ ẹkùn pẹran dágbà yà sí, ọmọ òlúùlú ọ̀rọ̀ kì í rọ̀ lólùú, ọmọ jìwọ̀jìwọ̀ ìlẹ̀kẹ̀. mo kí ọ mo kí ọ. mo lọ́ọ́ ṣe púpọ̀ rẹ̀ láyé, nínú ọlá, nínú ìgbéga, nínú ìtẹ̀síwájú, nínú àṣeyọrí ló ti ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba. Olúwatẹ́milọ́rùn ló rán mi sí ọ, ló ní kí n kí ọ. wọ́n ní kí n ṣe ọ pẹ̀lẹ́, wọ́n lọ́ọ́ ṣe púpọ̀ rẹ̀ láyé láṣẹ Elédùmarè ọba.